Irenimogun ara alágbẹ̀dẹ ọmọ àwòrìn túnrin rọ. Èjì ní gbé ọmọ rọ̀ níre. Àgbẹ̀dẹ ló rọ̀kọ́ ló rà dá ló rọ̀dà ló sì rọ̀dẹ. Ló jẹ́ pé bí ọba sí onírè àròkọ. Bí ọba sí onírè àyẹ̀nà. Bí ọba sí onírè àti gódógbẹ̀rú ṣáájú. Irenimogun alágbẹ̀dẹ ọmọ níná èèsàn. Ọ̀dájú alágbẹ̀dẹ yìí tẹ́wọ́ gbowó léyìn. Wọ́n á pè ẹ̀dá àlẹ̀ kẹ́ mọ́ lọ ni. Bàbá kí wọ́n níre wọn yìí jẹ́ ọmọ òwú ni wọ́n fi ń jẹ́ ní lágbẹ̀dẹ ṣùṣù tirẹ̀. Ayé ló ń fẹ́ ò ilé ọmọ àdọ́kọ̀ níbi owó ń gbé so. Irenimogun ọmọ awúkọ́ gbìnrín bí erin fún ọmọ agùnfẹ̀ gìrì bí òjò kù níre. Fínà bí bàbá yín bá lòun ọba fínà mọ́. Tọlọ́kọ́ tọládàá ní ọmọ sọ̀ lọ́nà oko. Wọ́n pé ayé ló ń fẹ́ mú nírin jẹ. Wọ́n pé èjìgbọ́ ọjọ́ mú nírin jẹ. Èso sọgbẹ́rì kó fẹ̀yìn dòjé wò. Yóò mọ̀mọ̀ pé yín alágbẹ̀dẹ ọ̀ràn Irenimogun alágbẹ̀dẹ ọmọ kọ́gbìnrin bí erin fọn.